Fela èmi àti Fela jẹ́ play náà ní tó ṣẹlẹ̀ ni pé Fela music ẹ̀ kò ń ṣe Highlife per se torí nígbà tí a ṣe kọ́ music for example mo sọ pé mo ti gbé Ghana rí ara àwọn band tí mo play fún ní Ghana wọ́n ń pè wọ́n ní Black Santiago ní Ghana ń gbà yẹn tó bá dákọ̀ Black Santiago ń gbà yẹn wọ́n máa dákọ̀ àwọn Stargazers Uhuru Broadway and so on. Bàbá wa kí lè rí tẹ́ fi sọ pé torí Highlife la mọ̀ pé Fela ń kọ bóyá wéè tó fi ń kọrin ẹ̀ ló fi dàbí pé kò ń ṣe Highlife. tó wà ń bẹ̀ ni pé Fela ń play nǹkan tó ń fún ara rẹ̀ pè ní ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Afro jazz ìgbà tó form the Beatles mo ṣe wà lẹ́kọ̀ọ́ mi ti travel òun dẹ̀ ẹ̀ṣẹ̀ dé ńgbà yẹn láti London lábẹ́rẹ́ the Beatles that was around 1964-65 ó pè ní music tí the Beatles ń play ńgbà yẹn Highlife jazz ni a pè ńgbà yẹn so but bí nǹkan náà kàwé ó kọ́ music he studied jazz and classical in London so kò sí bó ṣe lè ṣe tó lè escape from Highlife ó lè fi jẹ́ pé Highlife ní root ó dàbí tàbí sọ Amẹ́ríkà pé blues is the root of jazz music. Blues is the root of jazz music. So kò sí bó ṣe lè play jazz ó ti kọjá lára blues ìgbàgbé kọjá so bó ṣe rí bí Highlife ṣe rí yẹn sí a lot of the music tí a ń play nínú àwọn ó dákọ̀ àwọn hip hop lẹ́ẹ̀kan àwọn ọmọ hip hop yẹn bó ṣe jẹ́ pé wọ́n ní clear cut direction but síbẹ̀síbẹ̀ náà orin wọn alẹ̀ wà ń bẹ̀ oríṣi nǹkan ló wà ń bẹ̀ àwọn tí ẹlẹ́ẹ̀kan máa gbọ́ orin kan ká tún yí padà sí bí wọ́n ṣe fẹ́ yàtọ̀ sí bó lórí ṣe kọ́ nǹkan ẹ̀ so the bottom line is that Highlife is Highlife and Highlife will always be Highlife. Highlife dẹ̀ ní oní sequence gẹ́gẹ́ bó ṣe yẹ níbi iṣẹ́ bí ẹ sọ fún àwọn radio station kan tí wọ́n ń try láti bastardize Highlife you cannot bastardize Highlife kò wá mú jùjú kò dápọ̀ mọ́ Highlife kò mú fún kò dápọ̀ mọ́ Highlife ọ̀ kò mú pọ́pì pọ̀ music àwọn Igbo ní àwọn brothers and sisters wọ́n tẹ́wà ní eastern part of Nigeria kò sọ pé Highlife yíra Highlife ní sequence tiẹ̀ ní direction tiẹ̀ bí jazz ní sequence tó dẹ̀ ní direction tiẹ̀ bẹ́ẹ̀ ni Highlife so Highlife àti jazz they are synonymous so at the end of the day you come back to Highlife náà Fela ń play Afrobeat ó pè ní Afrobeat but kí Fela tó dé láti ìlú òyìnbó a máa ń play àwọn music tá à ń pè ní afro yẹn from Cuba àwọn Cubanis ni àwọn Cuba ló ní Afro àwọn ní conga drum àwọn náà wọ́n dẹ̀ ní bongo àmọ́ ẹ̀rọ àwọn Cuba ni then tambourine tó wà ń bẹ̀ tó gba àwọn music àwọn pè ní Afro but ibi tí Fela ti ta wọ́n yọ ní pé kò mọ̀ ní ìgbà pé music ẹ̀ tó ti mọ̀ pé kì í ṣe Highlife direct ló ń play wọ́n á fi beat sí Afro yẹn wọ́n á pe music ẹ̀ ní Afrobeat. Ẹ ṣeun akú àtúntò ni nínú àwọn fídíò yín tí a ti ń kọ́kọ́ wò a rí i pé
ẹ lè má gbé saxophone sẹ́nu. Ṣé ó di dandan ẹni tó bá fẹ́ kọ highlife ó gbọ́dọ̀ lo saxophone kó jẹ́ pé òun ni leader orin, ó gbọ́dọ̀ gbé saxophone láti máa fi control orin ẹ̀? Ṣé ó di dandan bẹ́ẹ̀ ni? bó ṣe wà nìyẹn bó ṣe wà nìyẹn torí tó bá ṣe highlife music ni sax á wà ńbẹ̀, trumpet á wà ńbẹ̀, trombone tá máa ń fà báyìí ìyẹn náà wà ńbẹ̀, àwọn other wind instruments náà lè wà ńbẹ̀, but àwọn guitar, bass, èmi ni kick drum tá à ń pè ní jazz drum, ẹ̀yìn náà máa wà, ẹ tó lu conga ó máa wà lẹ́yìn, àwọn free number wà wájú. Tó bá ṣe pé ẹni tó lead band ẹ̀ tó yẹ pé sax ló ń play ó náà gbà wà wájú, tó bá ṣe trumpet ló ń play ó máa wà wájú. So bí formation yẹn ṣe lọ nìyẹn, bí setup yẹn ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ bí alẹ́ on the stage bó ṣe máa ń rí nìyẹn. Ẹ ṣé gan. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ilé, ẹ jẹ́ ká fi àsìkò yìí ká tiẹ̀ lọ wo àwọn ọ̀kọ̀ọ̀kan nínú àwọn iṣẹ́ bàbá wa tí wọ́n ti ṣe, kí a lè rí i pé bàbá kì í ṣe èèyàn kékeré nídìí iṣẹ́ orin yìí. Ẹ máa bá wa ká lọ kí á wo àwọn fídíò wọn. Ẹ káàbọ̀ sí orí ètò wa. Bí ẹ ṣe ń gbádùn wa tí ẹ̀ ń gbádùn bàbá wa, àwọn fídíò wọn kọ̀ọ̀kan náà ni gbogbo wa ti wò tí a ti rí i pé bàbá náà kébékébé ni ara ṣì wà. Bàbá wa, wọ́n fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Tí wọ́n bá pè yín fún òde, béèyàn fẹ́ ṣe ìnáwó òkú àgbà àbí ìsọmọlórúkọ àbí ayẹyẹ ìgbéyàwó, tí wọ́n bá pè yín ṣé ẹ máa ń lọ? Mo ń dá wa lóhùn, mo ń lọ Èkó káàkiri máa ń lọ. Nínú àwọn ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ lẹ́ẹ̀kan, ẹ dárúkọ pé alàgbà Victor Ọláìyá àbí Dr. Victor Ọláìyá wípé ẹ ti jọ ṣiṣẹ́ rí. Kí ni àjọṣepọ̀ tó gúnmọ́rán tó wà ní àárín ẹ̀yin àti alàgbà Victor Ọláìyá? Àti tani? Victor Ọláìyá. Victor Ọláìyá ẹ̀gbọ́n ló jẹ́ fún wọn, kò ló jẹ́ fún mi. Àjọṣepọ̀ tó wà láàrin wa náà music náà ni, ká pàdé ká jọ play náà ni. Tí ò bá rí mi ó lè ní ká lọ pé ó lè dá ọmọ ọba ẹgbẹ́ Èjì bá Èjì lọ. Where is Eji? Where is Prince Eji Oyewole? Ìyẹn tí ó bá di alẹ́ Saturday kan tí àwọn colleagues wa àwọn colleagues nígbà tó bá wà ń bẹ̀ tí ò bá rí mi àgbà ní where is Prince Eji Oyewole? Ìjọ tí bá wá yọ síbẹ̀ wọ́n yẹ pè mí àmà ń pè mí lórí fóònù àmà ń pè ọ́. Kí ló dé àárẹ̀ ẹ̀? Ó lè jẹ́ pé tẹ̀ ń yẹn ó ní ọ̀kan tí mo ń ṣe lọ́wọ́ ọ́ kí n máa play níbòmí kó má sí ààyè, but ìgbàkigbà whenever there is time.
ẹ máa ń láti lọ tẹ̀lé, síbẹ̀ ẹ láti máa ríra bá wa. ṣiṣẹ́. Kó má jẹ́ ipa fẹ́ pìlà kó má jẹ́ alẹ́ tá a máa pìlà pa náà. Ìgbà míì a lè ríra lọ́sàn-án lẹ́yìn tá a máa jókòó sọ̀rọ̀ nípa music. Àwọn sọ̀rọ̀ politics o, ó dọ́kàn pẹ̀lú politics. Ọ̀rọ̀ music bí music ṣe máa improve. Èmi máa ń play music bí mo ti bá ní satisfaction. Pé nǹkan tí mo ń ṣe mo like ẹ̀ tí ò ní jẹ́ pé àbí torí owó. Money is not everything. Ọmọlúwàbí ó ṣe pàtàkì. Ta ló play orin ẹ̀? Eji Oyewole, Prince Eji Oyewole ló play ẹ̀. Saxophone legend. That's what they call him, saxophone legend. Àwọn press náà fún mi ní ẹ̀. So ó dẹ̀ ti wà bẹ́ẹ̀ ti pẹ́. I'm concerned with quality of music that carries prestige. Ife wá tó di pé owó wà tàbí tó dẹ̀ fi jẹ́ pé tẹ́ bá lọ sórí YouTube lórí internet àwọn platform wọ̀nyí lórí internet tẹ́ bá gbọ́ àwọn orin Eji Oyewole, tẹ́ bá gbọ́ àwọn music mi àwọn music pọ̀ lórí YouTube. Music by records of Prince Eji Oyewole ó wà lórí YouTube, ó wà lórí àwọn platform yìí náà. Ẹ rí i pé àwọn music yẹn nǹkan ò jọ kan nǹkan tó ń pè ní ẹ̀bùn ní talent yẹn. Kò sí pé bóyá àtàmọ́ kò sí tó jọ. Music ni So all the way tí a bá lọ sórí ìtọ̀kùn from the first note títí lọ bẹ́ẹ̀ music ni kò sí pé bá there's no guesswork pé tàbá nǹkan kó tó lọ sí studio ọkọ̀ tó bọ́ sórí stage ó ti ṣe homework ẹ̀ dáadáa. Nǹkan báyìí mo fẹ́ lọ sórí stage orí báyìí lọ ti sọ already arrange. Ìlú wa gbèsè ìtàgbà máa ronú pé ibi tí àtàmọ́ tí wọ́n bẹ̀rẹ̀ náà nìyẹn. nígbà tí ó bá ti ronú kó tó kú òǹlé. Prince Eji Oyewole ilé ẹjọ́ bẹ́ẹ̀ o ìjọ kìí tó bẹ́ẹ̀. Ó dàbí pé Ọlọ́run.